orúkọ Jésù. Ọfà ayé má jò bà wọ́n mọ́ mi, àdúrà àkọ́kọ́ nìyẹn. Ó yá gbà á. Olúwa, ọfà ayé má jò bà wọ́n mọ́ mi, ọfà òkùnkùn má jò bà wọ́n mọ́ mi, lórúkọ Jésù. Ọfà ayé, ọfà òkùnkùn, lórúkọ Jésù má jò bà wọ́n mọ́ mi. My children will not be short of evil arrow in the name of Jesus Christ. Ọfà ayé ò ní bà wọ́n mọ́ mi, ọfà òkùnkùn ò ní bà wọ́n mọ́ mi, lórúkọ Jésù. Lórúkọ Jésù. Níbi gbogbo tí àwọn ọmọ mi bá dé lóde àgbáyé, lórúkọ Jésù. Ẹni bá dé àwọn ikú sílẹ̀ dà wọ́n ọmọ mi, Jésù jọ̀ọ́ forí ara rẹ̀ gbé. Olúwa jọ̀ọ́ forí ara rẹ̀ gbé. Olúwa jọ̀ọ́ forí ara rẹ̀ gbé. Olúwa jọ̀ọ́ forí ara rẹ̀ gbé, lórúkọ Jésù. Mo ti bá Jésù lọ sóde. Àwọn ọmọ mi ti bá Jésù lọ sóde, torí ikú délé kò bá wọn nílé, àrùn délé kò bá wọn nílé, torí pé àwọn ọmọ mi ti bá Jésù lọ sóde, lórúkọ Jésù. Gbogbo tí àwọn ọmọ mi bá dé lóde àgbáyé, orúkọ Jésù. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin, onílé tàbí àlejò, ọ̀rẹ́ ni tó bá dé àwọn ikú sílẹ̀ dè wọ́n, Olúwa jẹ́ kẹ́ni náà forí ara rẹ̀ gbé. Olúwa jẹ́ kó forí ara rẹ̀ gbé. Olúwa jẹ́ kó forí ara rẹ̀ gbé. Jésù Olúwa wa. Wàá gba àdúrà kẹta yìí, wàá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, àwọn ọmọ mi di ọwọ́ rẹ o. Orúkọ Jésù. Ogun ènìyàn mímọ́ àti ènìyàn tí wọn ò mọ̀, lórúkọ Jésù má jẹ́ ó borí àwọn ọmọ mi. Ogun ọ̀rẹ́ má jẹ́ ó borí àwọn ọmọ mi. Tí èṣù bá fẹ́ ta ènìyàn lọ́fà, nígbà mìíràn ó máa ń lo ọ̀rẹ́ ènìyàn fún ènìyàn, ó máa ń lo ará ilé ẹni sí ẹni, ó máa ń lo òbí ẹni fún ẹni. Wàá wá máa ké lóhùn rárá, wàá máa sọ fún Ọlọ́run, orúkọ Jésù. Ọfà òkùnkùn má jẹ́ ó bà wọ́n mọ́ mi, orúkọ Jésù. Láti ọ̀dọ̀ ọ̀rẹ́, láti ọ̀dọ̀ mọ̀lẹ́bí, láti ọ̀dọ̀ ará ilé, láti ọ̀dọ̀ àlejò, orúkọ Jésù. Ọfà ikú má jẹ́ ó bà wọ́n mọ́ mi, ọfà òkùnkùn má jẹ́ ó bà wọ́n mọ́ mi, ọfà ikú má jẹ́ ó bà wọ́n mọ́ mi, ọfà kọ́fà má jẹ́ ó bà wọ́n mọ́ mi, lórúkọ Jésù. Ó yá sọ di àdúrà. Ọfà má jẹ́ ó bà wọ́n mọ́ mi, ọfà ikú ni, ọfà ìrójú, ọfà ìráyè, ọfà ìtẹ́gbẹ́, ọfà ìrígbàtíṣe, ọfà ìrọ́wọ́mú, ọfà ìríjẹ, ọfà ìríná, ọfà ìrílò. Jésù má jẹ́ ó bà wọ́n mọ́ mi. Àwọn ọmọ má jẹ́ ó fara gba ọfà ikú, má jẹ́ ó fara gba ọfà ìrójú, má jẹ́ ó fara gba ọfà ìráyè, má jẹ́ ó fara gba ọfà ikú, má jẹ́ ó fara gba ọfà ìsàn, má jẹ́ ó fara gba ọfà ìríjẹ àìrímu, má jẹ́ ó fara gba ọfà ìríṣe, lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ohun tí àwọn ọmọ mi lè dáwọ́lé, gbogbo ohun tó lè jẹ́ káwọn ọmọ mi ó fara gbọ́fà tán bá ń dáwọ́lé tàbí tán ti ń ṣe lọ́wọ́, Olúwa gbà á lọ́wọ́ wọn. Olúwa má jọ ń dáwọ́lé. Olúwa bá mi gbà á lọ́wọ́ wọn. Olúwa má jọ ń dáwọ́lé. Olúwa bá mi gbà á lọ́wọ́ wọn. Olúwa má jọ ń dáwọ́lé. Olúwa bá mi gbà á lọ́wọ́ wọn. Olúwa má jọ ń dáwọ́lé. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run, ọ̀rẹ́ tọmọ mi á dá, tọmọ mi máa fara gba ọfà. Ṣé mọ̀ pé nígbà mìíràn ó lè jẹ́ ọ̀rẹ́ yẹn láyé fẹ́ ta lọ́fà, ṣùgbọ́n torí pé ó jẹ́ ọ̀rẹ́ pẹ̀lú ẹ̀, ní àkókò tí wọ́n fẹ́ ta lọ́fà yẹn, ó máa fara gba ọfà. Tó bá jẹ́ pé orí ẹni tí wọ́n fẹ́ ta ọfà yẹn sí, orí ẹni yẹn ò gbà, ọmọ ẹlòmíì ló máa lọ fara gba ọfà yẹn. Wàá wá máa sọ fún Ọlọ́run, orúkọ Jésù. Ẹni tí ọmọ mi ń bá ṣe tó lè tara ẹ̀ gbọ́fà, orúkọ Jésù. Olúwa yà wọ́n nípá. Olúwa yà wọ́n nípá. Olúwa yà wọ́n nípá. Olúwa yà wọ́n nípá. Ìwọ gan tó jẹ́ ọmọ tó ń gbọ́ mi, wàá máa sọ fún Ọlọ́run, ẹni tí mò ń bá ṣe tí mo lè fara gba ọfà nítorí tiẹ̀, tí mo lè fara gba ọfà lọ́dọ̀ ẹ̀, Olúwa yà wá nípá. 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 Gbogbo ọ̀rẹ́ táwọn ọmọ mi ń bá ṣe tó jẹ́ pé wọ́n lè fara gba ọfà láti ọ̀dọ̀ rẹ bẹ́ẹ̀, Olúwa bá mi yà wọ́n. Olúwa bá mi yà wọ́n. Ẹni tọ́mọ mi máa mọ̀ tí ò tí ì mọ̀ báyìí, ṣùgbọ́n tó máa mọ̀, tó máa tara ẹ̀ fara gbọ́fà, orúkọ Jésù. Olúwa bá mi lé jìnnà. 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 Ẹni tọ́mọ mi máa tara ẹ̀ gbọ́fà, Olúwa lé jìnnà sọ́mọ mi. Olúwa lé jìnnà sọ́mọ mi. Ayé má jò bà wọ́n mọ́ mi. Àwọn ọmọ má jò forí gbọ́fà. Má jò fara gbọ́ta. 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 Lórúkọ Jésù. Ọlọ́run mo bẹ̀ ọ́ lónìí o. Gbogbo àwọn ọmọ mi níbi tán wà, àtọkùnrin àtobìnrin, má jò fara gbọ́fà. Má jò fara gbọ́ta. Má jò fara gbọ́fà. Jésù Olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, ojú àánú rẹ,
ojú ire rẹ ojú ààbò rẹ má jò ká kúrò lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Káwọn ọmọ mi má bàa fara gbọfà ayé orúkọ Jésù. Ojú ààbò rẹ má jò ká kúrò lọ́wọ́ wọn lára wọn lórúkọ Jésù. Ọwọ́ àánú rẹ má jò kúrò láyé àwọn ọmọ mi lórúkọ Jésù. Káwọn ọmọ mi má bàa fara gbọta, káwọn ọmọ mi má bàa fara gbọfà. Ọwọ́ àánú má jò kúrò láyé wọn orúkọ Jésù. Ọwọ́ ààbò rẹ má jò kúrò láyé àwọn ọmọ mi lórúkọ Jésù. Ọwọ́ ààbò rẹ, ọwọ́ àánú rẹ má jò kúrò láyé àwọn ọmọ mi, má jò kúrò láyé àwọn ọmọ mi, má jò kúrò láyé àwọn ọmọ mi lórúkọ Jésù. Àwọn ọmọ mi má jò fara gbọfà ikú, àwọn ọmọ mi má jò fara gbọfà ọ̀tá lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi lórí àwọn ọmọ mi. Olúwa dàbò rẹ bò wọ́n, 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 Olúwa dàbò rẹ bò wọ́n. Àwọn ọmọ mi má jò fara gbọfà ikú o lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé orúkọ Jésù níbi gbogbo táwọn ọmọ ọfà ṣèṣe ọfà mọ̀ọ́mọ̀ orúkọ Jésù. Ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi orúkọ Jésù. Kò ní bà wọ́n mọ́ mi. Ọfà mọ̀ọ́mọ̀ ni, ọfà ṣèṣì ni orúkọ Jésù. Ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi orúkọ Jésù. Ọfà ṣèṣì ọfà mọ̀ọ́mọ̀ ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi, ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi, ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi. Ọfà kọfà orúkọ Jésù kò ní bà wọ́n mọ́ mi. Ọfà mọ̀ọ́mọ̀ ni, ọfà ṣèṣì ni, ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi lórúkọ Jésù. Ọfà ayé ò ní bà wọ́n mọ́ mi, ọfà ikú ò ní bà wọ́n mọ́ mi, ìkankan nínú rẹ̀ ò ní bà wọ́n mọ́ mi. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí gbogbo ọfà tó ti bá àwọn ọmọ mi rí Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ dànù, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ dànù, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ dànù. Gbogbo ọfà àkóbá, gbogbo ọfà ìrólóore, gbogbo ọfà ọ̀nà dídí tó ti bá àwọn ọmọ mi, gbogbo ọfà ìgbélé ọkọ, gbogbo ọfà ìrọ́kọfẹ́, gbogbo ọfà ìráyafẹ́, gbogbo ọfà ìṣerere, gbogbo ọfà ìgbórísókè, gbogbo ọfà àìríbá ti ṣe, gbogbo ọfà kó lóore máa sá fún ni, gbogbo ọfà kéèyàn má rí olóore, gbogbo ọfà kéèyàn ṣe ní lóore ṣùgbọ́n kán má rẹ́ni ṣe lóore, gbogbo ọfà kéèyàn kó ṣe ní lóore ṣùgbọ́n kán fi ibi sán orúkọ Jésù. Tó ti bá àwọn ọmọ mi, tó ti bá ọmọ, tó ti bá ìwọ fúnra rẹ tàbí ọkọ rẹ tàbí aya rẹ orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ̀ sọnù lónìí. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà, ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà, ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà. Ó yá máa wẹ̀ sọnù, ó yá máa wẹ̀ sọnù lórúkọ Jésù. Níbi gbogbo tá a gbà kọjá tí ọfà ti bà wá rí, tó ti bá àwọn ọmọ lọ́wọ́ wa orúkọ Jésù. Olúwa wẹ̀ sọnù, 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 Olúwa wẹ̀ sọnù. Bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa. Wà máa sọ fún Ọlọ́run Olúwa dáwọ́ ìyè rẹ lé àwọn ọmọ mi lórúkọ Jésù. Ọwọ́ àánú Olúwa dálé àwọn ọmọ mi, ọwọ́ ìṣerere Olúwa dálé àwọn ọmọ mi, ọwọ́ ìgbésókè Olúwa dálé àwọn ọmọ mi, ọwọ́ olóore Olúwa dálé àwọn ọmọ mi lórúkọ Jésù. Ọwọ́ ìgòkè Olúwa dálé àwọn ọmọ mi. Olúwa jẹ́ káwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ríṣe láti òní lọ. Ibi májò bá wọn, ìkorò májò jẹ́ tiwọn, ìdààmú májò dìde sáwọn ọmọ mi. Olúwa gbógo rẹ ga nínú ayé àwọn ọmọ mi lórúkọ Jésù. Olúwa ṣèyanu nínú wọn. Èyí tí ò rọ́mọ bí Olúwa jẹ́ ó rọ́mọ bí, èyí tí ò rọ́kọ fẹ́ Olúwa ọkọ àlàáfíà Olúwa pèsè, èyí tí ò ráya fẹ́ aya àlàáfíà Olúwa pèsè orúkọ Jésù. Èyí tó wá iṣẹ́ Olúwa pèsè iṣẹ́ rere, Olúwa pèsè iṣẹ́ rere. Olúwa gbogbo ilẹ̀kùn ayọ̀ tó ti tì mọ́ àwọn ọmọ mi Olúwa ṣí, Olúwa ṣí, fìyanu ṣí, fìyanu ṣí, fóore ọ̀fẹ́ ṣí, fi testimony ṣí lórúkọ Jésù. Olúwa ṣí pẹ̀lú àánú, pẹ̀lú àánú Olúwa ṣí, pẹ̀lú àánú Olúwa ṣí Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run, wà gbàdúrà àdúrà wá kù mẹ́ta. Wà wá máa sọ fún Olúwa fi ìyanu wá àwọn ọmọ mi kàn níbi gbogbo táwọn ọmọ mi wà. Olúwa fojú rere wá wọn kàn, Olúwa fi ìyanu wá wọn kàn, Olúwa fi ìyanu wá wọn kàn, Olúwa fi ìyanu wá wọn kàn. Tọ́lọ́run bá fi ìyanu wá àwọn ọmọ ẹ kàn, á yin Ọlọ́run. Olúwa fi ìyanu wá àwọn ọmọ mi kàn níbi gbogbo tí wọ́n wà. Olúwa fojú rere wá wọn rí, Olúwa fi ìyanu wá wọn rí. O lè sọ pé àwọn ọmọ yẹn kéré o. Ìyanu tí mò ń sọ, ìyanu tí kì í tán, ìyanu tó jẹ́ pé kò nílò ṣe pẹ̀lú ọjọ́ orí. Olúwa fi ìyanu wá àwọn ọmọ mi rí, Olúwa fi ìyanu wá àwọn ọmọ mi kàn, Olúwa fi ìyanu wá àwọn ọmọ mi rí, ìyanu wá àwọn ọmọ mi kàn lórúkọ Jésù. Fìyanu wá àwọn ọmọ mi rí, fìyanu wá àwọn ọmọ mi kàn, Olúwa fìyanu wá àwọn ọmọ mi rí, Olúwa fìyanu wá àwọn ọmọ mi kàn Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa gbogbo àwọn ọmọ wa tí wọ́n ń la nǹkan tàbí òmíràn kọjá
yálà àìsàn ni, yálà ìdojúkọ kan ni, yálà àìríṣe ni, olúwa tó jẹ́ pé wọ́n ti wà depressed, ọkàn wọn ti ń pòrúurù ní wákàtí yìí, orúkọ Jésù kọjá lọ́bẹ̀ lórúkọ Jésù. Olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ fún wọn níbi gbogbo tí wọ́n wà, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ fún gbogbo àwọn ọmọ mi. Mi ò mọ ohun tí wọ́n ń dojúkọ, mi ò mọ ogun tó ń jà wọ́n, mi ò mọ ohun tí wọ́n ń rò, orúkọ Jésù la ọ̀nà àbáyọ. Gbogbo àwa abiyamọ lóde àgbáyé níbi gbogbo là ń gbàdúrà fún gbogbo àwọn ọmọ wa tán ní ìdojúkọ, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ. Èyí tó ń ṣàìsàn ni, olúwa la ọ̀nà àbáyọ. Èyí tó ń wá iṣẹ́ ni, olúwa la ọ̀nà àbáyọ. Èyí tó jẹ́ pé ọkàn yẹn ti pòrúurù, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ, olúwa la ọ̀nà àbáyọ fún wọn lórúkọ Jésù. Jésù olúwa wa. Wàá wá gbàdúrà yìí fún àwọn ọmọ ká tó wá gbàdúrà fún àwa òbí báyìí. Àdúrà tó kẹ́yìn fún àwọn ọmọ nìyí. Wàá wá sọ fún Ọlọ́run pé olúwa, orí olórí kò ní fi tàwọn ọmọ mi ṣàpínlé. Orúkọ Jésù, ẹni ẹlẹ́ni ò ní fi tàwọn ọmọ mi ṣàpínlé. Orúkọ Jésù, ẹni ẹlẹ́ni ò ní fi tàwọn ọmọ mi ṣàpínlé. Àwọn ọ̀rẹ́ wọn ò ní fi tiwọn ṣàpínlé o. Orúkọ Jésù, ẹ̀gbọ́n ò ní fi tàbúrò ṣàpínlé, àbúrò ò ní fi tẹ̀gbọ́n ṣàpínlé. Lórúkọ Jésù, gbogbo àwọn ọmọ mi ni wọ́n lógo tí wọ́n yanjú lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ mi ọkùnrin, ọmọ mi obìnrin, wọ́n yanjú lórúkọ Jésù. Wọn ò ní fi tara wọn ṣàpínlé lórúkọ Jésù. Ọlọ́run, mo bẹ̀ ọ́ lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, mi ò ní sọ kankan nù nínú àwọn ọmọ mi. Ẹ̀gbọ́n ò ní fi tàbúrò ṣàpínlé, àbúrò ò ní fi tẹ̀gbọ́n ṣàpínlé lórúkọ Jésù. Lórúkọ Jésù, gbogbo àwọn ọmọ mi ni wọ́n yàn tí wọ́n yanjú, gbogbo wọn ni wọ́n lógo, gbogbo wọn ni wọ́n rógo wọn lò lórúkọ Jésù. Gbogbo wọn ni wọ́n rọ́wọ́ yọ, gbogbo wọn ni wọ́n rí ní ayé yóò gbóhùn wọn lórúkọ Jésù, tí òun wọn yóò já gbangba, tí ògo wọn yóò já àgbáyé já lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ mi pátápátá wọn ò rí ògo ìmúwáyé wọn lò lórúkọ Jésù. Aláàánú yóò wá wọn rí, aláàánú yóò dúró tì wọ́n, aláàánú yóò ṣe wọ́n lóore, aláàánú yóò tún dúró tì wọ́n. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù olúwa wa. Ìwọ abiyamọ wá máa sọ fún Ọlọ́run pé olúwa, orúkọ Jésù, ọwọ́ mi tó ṣẹ́ ẹ̀gúsí mi ni yóò jẹ́ lórúkọ Jésù. Ọwọ́ mi tó jíṣẹ́ ẹ̀gúsí yìí ni yóò jẹ́ o lórúkọ Jésù. Èmi tí mo ṣẹ́ ẹ̀gúsí ni màá jẹ́ orúkọ Jésù. Orí olórí ò ní gbà ṣe mi ṣe, orí olórí ò ní jóúnjẹ ayọ̀ mi lórí ọmọ lórúkọ Jésù. Orí olórí ò ní jóúnjẹ ayọ̀ mi lórí ọmọ o, torí nígbà tó ń dá fà á, tó ń dá sọ ọ́, kò sẹ́ni tó mọ̀. Orúkọ Jésù, orí olórí ò ní gbà ṣe mi ṣe lórí àwọn ọmọ mi. Orí olórí ò ní jóúnjẹ ayọ̀ mi lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Oúnjẹ ayọ̀ mi, gèlè ayọ̀ mi, ẹnikẹ́ni ò ní gbà wé orúkọ Jésù. Fìlà ayọ̀ rẹ, ẹ̀yin bàbá, orúkọ Jésù. Ẹlòmíì ò ní bá yín dé orúkọ Jésù. Aṣọ ayọ̀ ọmọ lórúkọ Jésù. Ẹlòmíì ò ní bá wa wọ̀ ọ́ lọ́jọ́ ayọ̀ wa o orúkọ Jésù. Mo gbàdúrà, mo ní ẹlòmíì ò ní bá wa wọ aṣọ ayọ̀ wa, ẹlòmíì ò ní jókòó ní ìjókòó wa lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ wa orúkọ Jésù. Mo gbàdúrà, ọwọ́ èmi àti rẹ tó jíṣẹ́ tó jìyà lórúkọ Jésù, àwa náà láò tún jẹ oúnjẹ ọmọ nínú ọrọ̀ ni o, kò ń ṣe nínú àìsàn. Nígbà tá a bá ń jẹ oúnjẹ ọmọ, a ò ní fọ́ lójú, a ò ní di létí, a ò ní yarọ, a ò ní kábàámọ̀, a ò ní jókòó sórí wíṣẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù olúwa wa. A máa ṣàmì àdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mo gbà lónìí bí ikọ̀ àti ìríjú Olódùmarè tí Ọlọ́run fi ṣẹ́rán ẹ̀yin ènìyàn wọ̀nyí. Ẹ gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo àwọn ọmọ wa níbi gbogbo tí wọ́n wà, àtọkùnrin nínú wọn, àtobìnrin nínú wọn, lórúkọ Jésù, wọn ò ní fara gbọfà ikú o lórúkọ Jésù. Níbi gbogbo tí àwọn ọmọ wa wà jákèjádò àgbáláyé lórúkọ Jésù, ọfà ìrójú àìráyè, ọfà ìríṣe, ọfà ìrọ́wọ́mú, ọfà ìtẹ́gbẹ́, ọfà ìtọgbà, ọfà ìrólóore, ọfà ìfàsẹ́yìn, ọfà ikú, ọfà ẹkún, ọfà ìdààmú, ọfà ìkáwọ́lé jẹsẹ̀ mọ́lẹ̀ orúkọ Jésù kò ní bá àwọn ọmọ wa o orúkọ Jésù. Mo gbàdúrà,
ọfà ṣìgbéṣìgbé aya ṣìgbéṣìgbé ọkọ lórúkọ Jésù kò ní bá àwọn ọmọ wa. Mo gbà á lórúkọ Jésù lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Mo gbàdúrà lónìí o, ọfà tó máa ń mú kí ènìyàn kó ṣe rere ṣùgbọ́n tó jẹ́ pé kì í ṣe rere dojú alẹ́, orúkọ Jésù kò ní bá àwọn ọmọ wa. Orúkọ Jésù mo gbàdúrà tí ń jẹ́ kí ènìyàn dé bèbè ògo ṣùgbọ́n tí ayé máa ń ṣí ayé mọ́ lẹ́nu, lórúkọ Jésù irú ọfà bẹ́ẹ̀ kò ní bá àwọn ọmọ wa o. Orúkọ Jésù mo gbàdúrà lónìí, mo gbàdúrà lórúkọ Jésù bí ikọ̀ àti ìríjú Olódùmarè, gbogbo ẹni tó dúró sí ìkọ̀kọ̀ ló máa tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ wa. Orúkọ Jésù irú ẹni bẹ́ẹ̀ ọfà Olódùmarè kó lọ bá lójijì. Orúkọ Jésù mo gbàdúrà lónìí, mo ní ọfà Olódùmarè kó lọ bá lójijì. Gbogbo ẹni pátápátá tó ní lára àwọn ọmọ rẹ lòun ti máa gbẹ̀san rẹ, lára àwọn ọmọ rẹ lòun ti máa gbẹ̀san ọkọ rẹ, lára àwọn ọmọ rẹ lòun ti máa gbẹ̀san aya rẹ. Gbogbo irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù lónìí ìbínú Olódùmarè kó dìde sẹ́ni bẹ́ẹ̀. Orúkọ Jésù mo gbàdúrà fún ọ lónìí gẹ́gẹ́ bí abiyamọ àtèmi àtiwọ lórúkọ Jésù. Mo gbà á bí ikọ̀ àti ìríjú Olódùmarè, gbogbo ẹnikẹ́ni tó bá lóun máa ta àwọn ọmọ wa lọ́fà lórúkọ Jésù irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó yá kó lọ ta ọmọ ẹ̀ lọ́fà. Orúkọ Jésù ọfà náà kó lọ bá ọmọ irú ẹni bẹ́ẹ̀, tí ò bá wá bímọ ọfà náà kó lọ jẹun lórí òun fúnra rẹ̀. Mo gbàdúrà gbogbo ẹni tó bá lépa àwọn ọmọ wa láìdáa, orúkọ Jésù olú Olódùmarè kó lọ lu ẹni bẹ́ẹ̀ pa. Olú ọ̀gá ògo kó lọ lu ẹni bẹ́ẹ̀ pa. Olú Olódùmarè kó lọ lu ẹni bẹ́ẹ̀ pa. Olú Olódùmarè kó lọ lu ẹni bẹ́ẹ̀ pa. Mo gbàdúrà lónìí gbogbo ẹni tó ní káwọn ọmọ èmi àti rẹ kán mórí wá kán mọ́rùn wá irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ lórúkọ Jésù idà mákẹ̀jẹ́ Olódùmarè kó lọ jẹun lórí ẹni bẹ́ẹ̀. Idà mákẹ̀jẹ́ Olódùmarè kó lọ jẹun lórí ẹni bẹ́ẹ̀. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù kò ní rí ṣe lóde àgbáyé mọ́. Orúkọ Jésù atẹ́gùn tó bá máa fẹ́ lu irú ẹni bẹ́ẹ̀ kó lọ fẹ́ ibi lù ú. Orúkọ Jésù oòrùn tó bá máa ràn kó lọ rọ ibi lé lórí. Òjò tó bá máa ràn lórúkọ Jésù kó lọ rọ ibi lé lórí. Orúkọ Jésù ìrìn tó bá máa sẹ̀ lórí irú ẹni bẹ́ẹ̀, ìrìn ibi ìrìn ẹkún lórúkọ Jésù jẹ́ ó sẹ̀ lé ẹni bẹ́ẹ̀ lórí. Àtèmi àtiwọ́ àtàwọn ọmọ wa lórúkọ Jésù àánú Ọlọ́run lórúkọ Jésù yóò jẹ́ fún wa. Orúkọ Jésù ojú rere Kristi yóò máa bá wa lọ. Mo gbàdúrà ìṣọ́ ọ̀gá ògo kò ní kúrò lórí wa. Lábẹ́ ààbò Olódùmarè òun la farapamọ́ sí. Orúkọ Jésù gbogbo wàhálà ayé ìṣe ayé lórúkọ Jésù kò ní tì wá kúrò lábẹ́ àánú Ọlọ́run. A ó rí tiwa ṣe, ọ̀gá òjò ṣíjìbò wá, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Yóò dára fún wa, ọkàn wa yóò balẹ̀, inú wa yóò dùn. Ẹ jẹ́ a rí pé a ṣe àdúrà yìí, àdúrà ò ní ṣe tiwa tí o lórúkọ Jésù. Yóò dára. The Lord bless you and bless you real good in Jesus' name. Amen. Thank you.